ti ba nje ka mo wa la ala ba pada si do o mo wa sale ku ala fi ara fa won na sale ko ala ti ara mo wa je fun wa colon si mo wa so awon mo meje so awon meje ji atan ta tun na bi ba atan ta tun na bi ba eto sale yi eto sale yi o se lagbara to yi o se lagbara to yi o kere ninu anu olodun lati tun mu oro ti o ma da de ba meje ji o kere ninu anu olodun lati mu oro te yen fun ma gba be ba le wa o pa ninu tolobe yi baba to baba wa wo lowo baba gba wo lowo kilo banu jeju ri laye wani kilo banu jeju ri laye o ni tawo oloselu pa segun ohun ti barista segun awon lowo o ni pe je tawo oloselu pa segun tohun ni o je ma wi o ti omi ti jake won wa ni kini to ni osasiko won ni kini to dun duju ri laye ojo wo ninu re duju ri laye o ni jo nu ohun duju ri laye o ni jo ti barista segun awon lowo tan pa igba ti o fi awon re sinu oyun ọmọ oyún àkọ́kọ́ náà sì ni kò bí mi kò bí mi rí ọlọ́run wá ní kíyàwó ń fi oyún bímọ ó fi bí ọkùnrin àwọn tó wá sọ ọ́ ní sẹ́gun bàbá awolowo wa ran ọmọ yẹn ní skul títí tó fi ka primary secondary títí tó fi wá jáde yunifásitì lọ́ọ̀ náà ló tún wá lọ rídìí ní yunifásitì ó wá rídìí lọ́ọ̀ ó sì tún di oto náà tún di lọ́ọ̀yà tí bàbá rẹ̀ kúlé lórí bàbá awolowo tó jọ sàtífíkẹ́ẹ̀tì fún barista sẹ́gun tẹ́pà ń jọ́sí òun kan náà ló tún lọ́ọ́ graduate fún ọmọ ọmọ tí ń bẹ́ ní oyún jọ bàbá rẹ̀ kú ó ní níjọ́ èrò ń dọ̀ òun lára ọmọ òun tí wọ́n pa tó sì jẹ́ wípé òun fi lábọ̀kẹ̀lé lórí ẹ̀ kọ́lọ́hún tó dá èròǹgbà ń padà ìjọ ni inú òun dùjù rí láyé bí àṣẹ tá a bá kú tá a pẹ́ láyé àṣọ oore tọ́lọ́ tún padà dé tán irú ẹ̀yún ìlàbẹ̀ náà kọ́dà kó bá a ṣe pọ̀ bá muhammad kọ́tàkùn kọ́mọ̀jẹ̀ kámínú ọ̀lọ́ yẹ́nyẹ́ kọ́mọ̀jẹ̀ ọ̀kàkùn máa lọ́wọ́ àbẹ̀rẹ̀ torí afá amábíẹ̀lẹ̀ alẹ́ fisa àti ntàkùn retí lérí ọmọ àti ntókùkù lọ́wọ́ bàbá afọ láti ṣèkè muhammad ọlọ́dọ̀ kọ́ fi kàkà bàbá nu jẹ́mọ́ ẹ̀dọ́kùn ẹ̀ bá a sọ pọ́ lọ́hún lé fú lọ àwa òfẹ́ ọlọ́run lọ fọ̀ lọ àwa òfẹ́ kò bá wa lẹ́yọ̀ ìlú ayé sì ń kọ́ ọlọ́run lọ fọ̀ lọ àwa òfẹ́ ọlọ́run lọ́run lọ àwa òfẹ́ ọlọ́run lọ fọ̀ lọ àwa òfẹ́ kò bá wa lẹ́yọ̀ ìlú ayé sì ń kọ́ ojú wa bájọ bí ẹni pọ̀ gbẹ tí ò sunkún máa ti sunkún kódà ojú ga ti fẹ́ sọ pé òun ọ̀ràn ní ń sẹ́ tá a bá wá mú mára tá a dákẹ́ ojú tójú ò sunkún má ọkàn ò sì dákẹ́ lórí ẹkún ẹkún ọkàn tí ń pa wá ní abẹ lọ́wọ́ ọba kódà àkókò rẹ̀ wà lẹ́kọ̀ọ́ ọkàn náà gbogbo àròkàn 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 téèyàn tó ń rò lórí ikú àfa mi nù tí ó tó máa fa ẹkún àsọ̀rọ̀dá ẹdun ọkàn ọgbẹ ọkàn gidi inú sí alára kú àfa mi nù ẹgbẹ ọkàn tẹ pé yìí tó dàárẹ sára tí tó dáná sun ara inú sí a àfikún lòun ọba kọ bá wa dí àyè ọgbẹ ọkàn kó lè bá kára náà lè bá àṣàlàáfíà káwọn tó fi ilẹ̀ ká lè bá ara láàfíà kára ojú ká fi tọ́jú wọn èrò ń gbà wọn gbogbo kálukú tó sọjú tọ́ sẹ́yìn ọlọ́ọ̀dù ó ti yìí ọlọ́ọ̀dù bọ́ fún yín ẹbí oníkẹ̀kẹ́ ti sọ wípé adúpẹ́ lọ́wọ́ dúdú ẹ̀yìn àfa wa bàbá wa àdàmú ti adúpẹ́ lọ yí o bàbá wa bá lọ́lú ẹ̀kọ́ àṣojú sẹ́yìn lọ́yìn bákan náà nuru lihuda látòfèdélẹ̀ ẹ kú àṣojú sẹ́yìn ẹkú òbí ó ti ọmọ ẹ̀yà yín ọlọ́ọ̀dùpẹ́ fún yín ọlọ́ọ̀dùpẹ́ fún yín ijó ní ìtàṣe ìtaàní gbogbo ipa kékeré kó ipa kékeré kẹ́ ẹ kó ẹ sì tún kó lẹ́yìn ọlọ́run ní fi yín lẹ o ẹgbẹ́ náà ní túká gbogbo kálukú tọgbọ́ tó jó o láà ní fọ́nà ẹgbẹ́ gbà á ọlọ́run ọba yóò wà á bá wa pinnu rú àìdá báyìí rọ̀bánà àti iná mi ladun karama wájú ìlànà mi ní amúrí náà rọ́ṣọ̀dá rọ̀bánà kìsíbú ànálẹ̀ àdáàbá iná mu ọ̀mìnú gbogbo ẹ̀yìn olólùfẹ́ ọ̀rẹ́ bàbá muhammad alhaji wa suleiman baba imam ẹ kú ọ̀rọ̀ ọmọ gbogbo ọdún àwùmọ ìníkan tí mi ò sọ bí gbogbo ọmọ tí kò ní kọsí tàbí mi ò sọ ìdí sáwù fún gbogbo ẹ náà yóò sì máa bá wa gbogbo kálukú ọ̀nà tọ́jà kàn wá ọlọ́run ọba yóò di lára wa ọlọ́run ọba yóò ṣàánú wa inú ilé aṣẹ́kẹ́ mọ̀jẹ̀ ọ̀dà oro agbóyè ẹnìkan ọkọ mọ̀jẹ̀ ọbàjẹ́ ọba sìrìsìrì ẹkú ọ̀rọ̀ ọmọ òkò ní ìbàjẹ́ bàbá àgbẹ̀ olódò bákan náà bàbá wa alhaji abdulaziz adesina aná kú ọ̀rọ̀ ọmọ kọlọ́ba ṣe é pẹ̀lẹ́pẹ̀lẹ́ bó ti ń du èmi ibi agbègbè ibi tí ọmọ ìdàgbẹ́ ẹnu yíyọ ìgbà ọmọ ìdàdà wọn náà
ani ni aminu lo ma ana ni atun ni lo ma ke emi ga ni aminu laburo mo si ni lo ma ke gbogbo ona ton da do kaluku ton da kan ni kaluku wa olodun ba koda kore aleku lori e robana kisiba amala adaba inna mu'minun robana atina min ladunka rahma wa hayyi lana min amrina rashada subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin.